àwọn ọba ọmọ tún ti lékún lọ́dún ọlárẹ̀wájú ẹdúnjọ bí èjì rẹ ni mo fẹ́ lọ rè kí. gbogbo méjì dá ẹ má ṣe dá mi dórin ewì ọ̀tẹ̀ yìí àwọn ẹnílẹ̀ ni yìí ní ṣayẹyẹ ọjọ́ ìbí ẹjẹ́ àjọ rèé káwọn arẹwà lóbìnrin. ọmọ táyé lolú ọmọ kẹ́hìndé àṣeyà tó sàmọ́dún lágbára olúwa ẹ ò ní sí rè. ojú ẹni bá tún rọ́dún ẹjẹ́ bá wọn dúpẹ́ ọláwùmí mo bá yín dúpẹ́. bá dání wáyé bá tún dání sí ọládòyìn ó yẹ kéèyàn ó sì mọ̀ọ́re. tọdún èyí ó wà ní jẹ́ pátápìrá lágbára olúwa àṣeyà tó sẹ̀mí. èjìrí ará àsokùn ọmọ táyé kẹ́hìndé ẹjẹ́ ń kìyìn lórí kí àmútọ̀run. góńgó lórí ìgbàgbó tiẹ̀mí lórí ìyeyè. odórí ìyeyè ṣe bí ọlọ́ba apọ̀jọ́jọ́ wọ̀lú. fúnmi kí n bá ọ kárelé. tìmí kí n padà lẹ́yìn ẹ̀. òbẹ́kìsì bẹ́kẹ́sẹ́ ó fẹsẹ̀ méjèèjì bẹ́ sílé alákìsà wọ́n sa alákìsà donígbà sọ. àfíjú ọmọ tí ń gbà kúnlẹ̀ ìyá tí ń gbà dọ̀bálẹ̀ lọ́wọ́ bàbá tó bí wọn lọ́mọ. wíní lójú orogún èjìwọ̀rọ̀ lójú mọ̀mẹ́. àdùkẹ́ adé mi mórí kílé àwọn bàbá tẹ̀yìn. àbẹ̀ní ọmọ adùn balẹ̀ ẹjẹ́ àrèlé àwọn bàbá tẹ̀yìn. ẹ̀yin lọmọ olókùn ẹ̀sìn. ọmọ agbó ti kú yọ̀. ẹ̀yin lọmọ agbésàsùn tọrọ fálágbé. ẹ̀yin lọmọ afọmọfọ́kọ́ tó ń tòbò díẹ̀. ìkọ́ ìjàrá ọmọ olókùn ọ̀rọ̀. ọmọ ojú ń tiyán ojú ń tàlejò ojú ń tọbẹ̀ nínú àwo tán ganan. ẹ̀yin lọmọ wọn nílọ́ra. ìlọ́bẹ̀ nílé yán. ẹ̀yin nílọ́ra ọmọ afiyé jọbẹ̀. níbi ṣúgbé ń ta bàlàbàlà lójú oko. lágbàdo wọn a sì máa yọ bọ̀ọ̀kù. ẹ̀yin lọmọ ojú rábẹ́sà ọmọ táyé kẹ́hìndé ẹ ò ní kú tògótògó. ọ̀bẹ ní bẹ́sù bẹ́ẹ̀ àtẹlẹsẹ̀ abẹ̀nà lágbára olúwa ẹ ò ní ṣe tọdún èyí tẹ́kẹ́ wá kẹ́rù dà kòtò. afẹ́ ajẹ́fẹ́ ayọ̀ nínú rẹ̀ èèyàn pàtàkì. ájìyárè kí á tún àwẹ̀rọ olúwa bùkọ́lá. ó lọ́lá ń re wájú gbéra ńlẹ̀ òdìdé ọjọ́ ńlá lọ́jọ́ bíbí ẹdúnjọ bí ọba ọmọ. àwọn ọmọ lásìndé tún lékún lọ́dún àwẹ̀rọ ní kíyín pàṣẹ ìyá tún sẹ̀mí. ọlárẹ̀wájú akéwì ìmọ̀ràn ló kọ tèmi. torí tí wọ́n bá béèrè pé ta ló kọrin ewì káwọn ẹdúnjọ bí ọba ọmọ. èmi nìkan tún ìmọ̀dù ọmọ akọ̀ tí ń béèrè jà.